ìbà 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 bọ́mọdé bá júbà àròkù dọjọ́ alẹ́. ìbà o ajúbà apẹtẹ ọwọ́, ajúbà apẹtẹ ẹsẹ̀, ajúbà gbogbo àwọn ọkùnrin, ajúbà gbogbo ẹ̀yin obìnrin. ìbà ọmọdé, ìbà àgbà. ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, a tún ti dé sórí ètò lọ́tún lónìí náà nù. gẹ́gẹ́ bí ìṣe wa, orúkọ mi ò yí padà o. èmi náà lọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, Ọlátúndé Láwuyì Ògúnníran, tí gbogbo yín mọ̀ sí àròlé eégún aláré. èmi nìkan kọ́ ni mo wá sórí ètò akọni ilẹ̀ Yorùbá lónìí nínú iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ wa yìí. nígbà náà la jókòó sí tá a ti ń dá bí ẹdun, tá a ń rọ̀ bí òwe. ọmọ mi ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi o. ṣé ẹ mọ̀ pé òòṣà tá a bá fẹ́ ọrùn tójú ọmọ la ṣe ń ṣe. èmi náà mọ́mọ́ mi wáde. ó gbó lẹ́nu. ẹ wò nǹkan bẹ́ńkùn rẹ̀ tí ń bá túlẹ̀, ẹ gbọ́ wìrìwìrì, ẹ ní ẹni alájọ jíjù láàjù. bá ń dàpọ̀ rẹ fáwọn èèyàn. ọba ilẹ̀ ń wò wọn. gbogbo yín bẹ́ẹ̀ bá ti rí mi, ẹ yí ọkọ mi padà, ẹ máa pè mí ní bàbá ọba. ìjọdá. n ò lè tú ọba lẹ̀ lónìí kó pujú ọwọ́ rẹ̀, ṣùgbọ́n ẹ máa retí rẹ̀ láìpẹ́. ẹ̀yẹ ṣá máa wò wá lọ, ẹ máa gbádùn wa, ẹ gbádùn ọba bí èbó ṣe ń gbádùn kìnní tí wọ́n máa ń fà ń. akọni ilẹ̀ Yorùbá tòní, ntí wọ́n dánwò ọmọ lágbára gan. ẹ jẹ́ n kọ́kọ́ kí wa báyìí pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ mọ̀ kú ilédè o. bàbá ti lọ síbi tán bàbá wọn lọ. àdúpẹ́ lọ́wọ́ Adẹ́dà ọba tí ò tó lódìlódì. àdúpẹ́ ìgbé ayé rere tí bàbá wa ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà Adéyẹmí ọba tó gbé nílé ayé. ìdí ní tí mo fẹ́ mẹ́nu bà ẹnìkan, ìran kan tó súnmọ́ ọba pẹ́kípẹ́kí níjọ́un àná. ìran náà sì wà nílùú Ọ̀yọ́ títí di òní, ṣùgbọ́n ẹnìkan nínú ìlú yẹn ó kúrò lọ́yọ̀ọ́, ó mórílé Ìbàdàn. kí ló mú tó fi wá sílùú Ìbàdàn? kí ló wá sí nìbàdàn? bóò ló ṣe dé Ìbàdàn? nígbà tó dé Ìbàdàn, ipa wo ló kó nìbàdàn? ẹ gbọ́ kẹ́ ẹ tó gbọ́, ẹja tó fẹsẹ̀ rájò yìí. ìjímèrè ọjẹ́ sọ́gígùn kọ́ ọmọ bá gungi aládi. gbogbo ẹ̀yin tẹ́ wà nípò kan lónìí, ẹ sọ́gígùn, ẹ sọ́ ṣe o. bẹ́ẹ̀ mo lè bẹ́ẹ̀ béèyàn bá bẹ́ síbi tí ọ̀dà yóò farapa. akọni ilẹ̀ Yorùbá ẹni ìgbàanì ni. wọ́n ti wálé ayé yìí, wọ́n ti lólé ayé yìí, wọ́n sì ti sílẹ̀ bora bí aṣọ. Abitiko ló kọ wọn. Abitiko tá à ń wí yìí Jagunjagun ni nílùú Ìbàdàn kẹta yìí. ṣé ẹ mọ̀ pé mo ti sọ síwájú rí pé Ìbàdàn kìíní wá, Ìbàdàn kìíní ti lọ, Ìbàdàn kejì òun náà ti parí, Ìbàdàn kẹta bẹ̀rẹ̀ lẹ́yìn ogun gbanámú. mo ti rántí ogun wo ńlá ń pè lógun gbanámú nínú ogun tí Ìbàdàn jà. kí nìdí tí wọ́n fi ń pè ní gbanámú? àwọn ìbéèrè méjèèjì ńlá jù sí yín lọ́sẹ̀ yìí. ẹ mọ̀ wádìí ẹ̀, ẹ yanjú ẹ̀, ẹ fi ṣọwọ́ sí àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ abínibí wa. bẹ́ẹ̀ bá gbà á fún yín lẹ́bùn, bẹ́ẹ̀ bá gbà
á ṣàlàyé rẹ̀ fún yín kó lè yé yín yékéyéké. Lẹ́yìn ogun gbanámú, àkóso Ìbàdàn ó yí padà kúrò lọ́wọ́ àwọn tó wà, ó sì bọ́ sọ́wọ́ Ọ̀yọ́. Àwọn olóyè Ọ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ mọ́ jagunjagun wọ́n fi ìlú Ìbàdàn wọ́n fi ṣe ibùjókòó. Láti ìgbà yìí títí di àsìkò tá à ń wá yìí ló fi jẹ́ wípé ìdá 9 nínú ìdá 10 Ìbàdàn Ọ̀yọ́ ni. Lára àwọn olóyè Ọ̀yọ́ tó kúrò ní Ọ̀yọ́ ilé wá sí Ìbàdàn iná láti rí Abitiko yìí. Ṣé ẹ rí Abitiko tá à ń wí yìí, ó jẹ́ ọmọ Olókùn Ẹṣin. Ẹ̀yin náà ti rántí ìran rẹ̀ ló sì ń jẹ oyè náà kódà títí di bá a ti ń sọ̀rọ̀ yìí. Àwọn Olókùn Ẹṣin ẹmọ̀pọ̀n náà là ń pè ní abọ́bakú. Ọ̀làjú ti dé báyìí, ẹ̀jẹ̀ àfibẹ̀ẹ́lẹ̀. Ṣé ẹ rí olóyè yìí, ó dé sínú ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí mo ti sọ, ó sì ja ọ̀pọ̀lọpọ̀ ogun, jagunjagun ni. Gbàrà tọ́wọ́ náà ìlú Ìbàdàn, ìròyìn ti kàn, òkìkí kàn, ó sì lọ kàn bá Olúyẹdùn. Nígbàtí Olúyẹdùn rí, inú ẹ̀ dùn, ó gbà á tọwọ́ tẹsẹ̀, ó mú mọ́ra, ó sì foyè ẹ̀kẹfà Ààrẹ Ọ̀nà Kakanfò ó fi dá lọ́lá. Báyìí ni làwọn ọmọ ogun kóra wọn jọ papọ̀, wọ́n jókòó sílùú Ìbàdàn, wọ́n sì di Ìbàdàn mú sínsínsín. Wọn ò jẹ́ kó gun já Ìbàdàn, ogun ò lè wọ Ìbàdàn, ogun sì ń jáde láti Ìbàdàn. Wọ́n ń jà àwọn ìlú kéréje Ìbàdàn lógun, wọ́n sì ń gba ọ̀pọ̀lọpọ̀ ìlú. Abitiko yìí ó gbìyànjú, òun àtọmọ rẹ̀ wọ́n jà fún Ìbàdàn, ìjà tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, ìgbìyànjú tí ò ṣe gbàgbé. Gẹ́gẹ́ bí mo ti sọ pé ohunkóhun tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ọ̀tàn ni lọ́la, àbí ọba ọ̀rọ̀ ọ̀tàn ni. Bó ṣe jókòó yìí, ẹ mọ́rò ọmọ kékeré ọmọ nǹkan kan. Ẹ̀yin àgbà, gbogbo ń tẹ́ ẹ bá ṣe lójú ọmọdé ń kà á lẹ̀ o. Ibi tí wọ́n sì ń kà á sí wọn ò lè gbàgbé láéláé. Nítorí náà ẹ mọ̀ sí tí ọ̀dà, ẹ gbáyé ṣeré nítorí àwọn ọmọ táàbí. Àwọn olóṣèlú wòyí ẹjẹ́ kúkú fẹ̀ yìí náà ká fi gbà wọ́n mọ̀ràn. Ọ̀n dupò, ọ̀n wápò, ọ̀n jà fúnpò, jọ ń jà fúnlùú. Bọ́ọ̀bà máa jà fúnlùú, tètè bẹ̀rẹ̀ sí ní jà fúnlùú kọ́ ọmọ robílùú ó sì ṣe rere. Tọ́wọ́ wá jẹ́ wípé fìlà kọ̀ọ̀kan mi níwọ̀dé sílùú, múra sí o, ṣùgbọ́n ṣe eré nítorí ọmọ rẹ. Torí ntọ́ bá ṣe é lẹ̀ ìnìwé táráyé ọkà sọmọ rẹ létí nígbà tó bá dìde pòun fẹ́ du ipò kan, wọn á ní ta ni àbọ̀mọ lágbájá kọ́ só ṣe eré. Ẹ wò ó, akọni kan ń bọ̀ tí n ó mú wá lọ́sẹ̀ tí ń bọ̀. Ààrẹ kan ńlá kọ́ ń bẹ̀ pé ohun gbogbo tá a bá ṣe é lẹ̀ ayé ń kọ́ ọ́ lẹ̀, wọ́n sì sọ lẹ́yìn wa. Ayé ìjọ́ ni ẹ máa ń sọ pé ìpàkọ́ ọ̀gbọ̀ sùtì, ìpàkọ́ ó ti ń gbọ́ sùtì láyé tá a wà yìí o. Kódà kéèyàn tó lọ ni wọ́n ti sọ lójú ayé rẹ̀. Abitiko ja ogun fún Ìbàdàn, ó jà fitafita. Gbogbo tí ń bẹ lórí ọkàn rẹ̀ tó sì máa ń bá ọmọ rẹ̀ náà sọ ni wípé ogun kò gbọdọ̀ kó Ìbàdàn, òun ò sì ní lajú múlẹ̀ kógun ó kó Ìbàdàn. Abitiko yìí, òun náà ó ṣe nǹkan kankan tó bani lẹ́rù gidigidi. Ẹbí mi ẹ pé kí ló ṣe? Ìgbà tí wọ́n ń ja ogun fún Ìbàdàn, ìgbà tí wọ́n ń ja ogun Ìbàdàn, gbogbo agbára rẹ̀ ló fi jagun. Bí ẹ ṣe ń jagun nílé, bẹ́ẹ̀ ni ń jagun lóde. Ó sá gbìyànjú, ó rí wípé gẹ́gẹ́ bí ìlérí tó ń ṣe lójú ọmọ rẹ̀
tó náà jẹ́ jagunjagun ogun ò kó Ìbàdàn, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ojú ogun gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ikú ogun ní pa kíkanjú, ikú odò a máa pa àwọn òmùwẹ̀, ikú wèrèwèrè a sì máa pòbúkọ o. Ikú ogun ńlọ pa Abitiko, ojú ogun ló dákẹ́ sí. Ní kété tó ń dákẹ́ sójú ogun, ogun yìí kan náà nínú egun Èkìtì parapọ̀, níbẹ̀ náà lọmọ rẹ̀ ló dákẹ́ sí. Báyìí la gbọ́mọ nípa ìdílé Abitiko títí di òní, ṣùgbọ́n bónírè sí òfin gbámọ́ eléyìí tọ́mọ̀ ti fi ń lé òun ní parun. À ń sọ lónìí nítorí pa a mọ̀ pé akíkanjú akọni ilẹ̀ Yorùbá ni. À ń sọ lónìí nítorí pé àgbàgbé ohun ribiribi tó ti gbélé ayé ṣe. Àwa yìí náà lè jókòó sínú Ìbàdàn àtẹ̀yìn kẹ́ ẹ sì sùn kẹ́ ẹ forí lóṣùká nítorí pé àwọn kan ti jà fún àlàáfíà ìlú ibi tẹ́ ń sùn sí. Àwọn ni ọ̀jẹ̀ kógun ó kó Ìbàdàn. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tí ń lùlù ní mọ̀pó, tí ń jó kiri ní bẹ̀rẹ̀, tí ń pógun òkó warí. Ìbàdàn ìṣẹ́gbẹ́ ẹnìkọ̀ọ̀kan ogun òkó warí, àwọn kan ló fà á ló ṣiṣẹ́ tógun òfin kó wọn rí. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe nílùú rẹ tó wà? Ṣé òun kógun jàlú ni àbóhùn wò lúran? Sọ́tàlú ni ọ́ ni àbí ọ̀jẹ̀lú? Ẹjẹ́ á ṣe eré o, ẹjẹ́ á wẹ̀yìn wò. Níta bá ṣe lónìí ọ̀rọ̀ ọ̀tàn ni tó bá dọ̀la. Á lọ lọ́sẹ̀ yìí, àwo tún padà wá lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ má gbàgbé pé mo ní akọni ilẹ̀ Yorùbá tá a sọ lọ́sẹ̀ tí ń bọ̀, ọ̀nà tó gbàjá kọni. Bóyá bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe fẹ́ já kọni, ẹ pín ròyìn rò nígbà tí ẹ bá gbọ́ tán rẹ̀. Àgbọ́ di tí mú ni. Yóò dáa fún wa o. Iléeṣẹ́ yìí ń kí yín pé ẹ ṣé o tẹ́ ẹ wà ńbẹ̀ nítorí tiwa. Ẹnu ọpẹ́ wa àmúwá iná la sì ti fi ń kí yín báyìí ní ìsìn. Ṣùgbọ́n ẹ tún máa bá wa tẹ̀ ẹ́, ẹ máa subscribe sí YouTube wa, ẹ máa like ẹ̀ kẹ̀sì máa share rẹ̀. Ẹ wá pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó bá ṣeé ṣe ẹ pín nígbà igba lọ́nà gbagba tí ò tiẹ̀ ló ń kà. Bẹ́ẹ̀ ṣe ń pín tó lówó ọmọ wọlé yín tó, bẹ́ẹ̀ ṣe ń pín tó lérí ọmọ wọlé yín tó, bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ tó lolódùmarè ní ọmọ rọ̀jò òbùkún sínú ayé yín. A kí yín o, ẹ ṣé o. Ọlátúndé Láwuyì Ògúnníran lórúkọ mi. Iléeṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí iná la wà. Ọba sọ fún wọn pọ́ dàárọ̀. Ire o.